Please don't forget to subscribe, comment, and share. Ndiamo de mutshende loreto yeto wa awada keri kai loni emi omo indai baba lomo lokun lebe do mo gin lati ojun ko da to debi jo niga to wutulu to lo tun de loreto loni ah inshallah fi ale wa nbe won de odun bi o mo lero ko dun emi mo so lanu mo ni emi no mo wa eyin na nu mo ba mo si dupo lowo na ba ledumai mo wa lalaafia mo si ba yin ni alaafia eti te fi n gbo mi lo le ledumai le kan si ko ni elede lagbara olohun won loju lo ba ara lagbara olohun ayo ni fi n si okun oju te fi wo mi ko ni fo ayin je kini mo mu wa lori eto loni sugbon kini to so nkan ti mo mu wa nkan kan wa ti mo fe ke mo si gbogbo eyin te n lanfani te n te le wa lori eto yin eto wa bo ba jewo ni e mo binu pa ti mu nkan kan wa laye ni asoko ta wa to ba di na la a mo lanfani ati mu nkan na wa fun yin te yin o ma yin laje ni te mo lanfani ati ba wa soro ni lori a ti se gbogbo re ni ti akoko eto bo ba jewo ni yo mo waye ni ojo meji lera won leyin ojo meji lera won eto awada keri keri yo mo tele a ti se bayi ni nsin to ye pe video na la mo lanfani ati mo upload fun gbogbo eyin te ba je ololufe wa te mo fe lanfani lati wo wa emi na re wo omo indai babalola omo na to ye kini mo video e jubile lohun osara won kini n se kini o sa mo ma ba won o ye ke le mo emi na mo logun lebe do mo gin lati ojo run ko ja to debi jo nija to wutulu tulu to debi ja ti e to le lo e kini mo mu wa fun loni omo ko lu mo wa lodi doju mi osu bi mefa ti mo tin le kiri ti won ri o lo ba di leyin oju osu meje omo e so pe on gba fun mi nu dun ori mi si wo lojo kan o lohun nbo pe ki n gbe on jade ni ba mura mo wa lo ba ore mi pe ore mi o kini nkan ti won se o pe ti won fi mori omo yi ti won fi mu re wo ti won fi lanfani lati se kini lati wole kale dododo an ore mi ba so fun mi pe nkan kekere ni pe ki n mu owo dirapo ki n bo soja ki n ra awon aso kan o wa ni ki n ra sokoto kan won ko sokoto won ni pencil jeans sokoto yi darapo o ni ki n ba ti wo to bi n ba ri mi pelu re pe ire owo ni ba ni o da na ko si wahala mi ma bo oja mo ra aso mo si ra sokoto pencil jeans bo re mi se so pelu bata to ru re wa to darapo ni ojo na omobirin ohun wa si ile odo mi n ba gbe jade pe ka lo jeun nigba ta jeun ta se orisirisi tan ta nawo tan owo ti mo na fun ọmọbìnrin yìí lọ sí bíi 30,000 naira ní orí ìjókòó kan yàtọ̀ sí àwọn eléyìí tí mo ti ná fún lẹ́yìn tó jẹ́ pé owó ṣáàgbà kò tètè ṣe tèmi kíákíá ṣùgbọ́n tó yẹ pé ó kàn gbà lọ́wọ́ mi ni kò ṣe tèmi ṣùgbọ́n àdúpẹ́ ní báyìí pé ó ti ṣe tèmi bá ní ọmọbìnrin o dákun ti a wọlé ọmọbìnrin gbà orí mi wú inú mi sì dùn nígbà tá a dénú ilé tán ọmọbìnrin tẹra lẹ̀ pé ó yá gẹ́gẹ́ bí ọmọkùnrin sóbìnrin ká ṣe kí ni ká jọ ṣe nǹkan tó bá nàmọ̀ ká jọ ṣe ni máa bá sọ pé kémi náà ó múra o kí n bọ́ ṣòkòtò mi ń bá bẹ̀rẹ̀ sí ní fa ṣòkòtò pẹ̀sì yìí sí tàn wí bí mo ti ń fà kò ṣe. Nígbà tí mo bá fà á tí mo dé tí ó dé bí ẹnu bí eléyìí kí n fà á kí ó yọ kò ṣe é yọ. Bàbá ó já mi lára jẹ. Ó wẹ́n fẹsẹ̀ mi fẹ́ lè já lórí ṣòkòtò tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ǹjẹ́ kí bíjẹ́ yìí ni kí nìkan tẹ́ ṣe ǹjẹ́ kí n wọlé kí n lọ mú ọ̀bẹ torí pé mo rántí sí ìmọ̀ràn ẹ̀gbọ́n mi kan tó sọ pé bí obìnrin bá gbà fún ìyàn bí ṣòkòtò ṣe é bọ́ ó ní nǹkan tá a mọ̀ ṣe sí ní nǹkan tá a mọ̀ ṣe sí nínú pé ká mú ọ̀bẹ àbí ká mú sọ̀ọ̀sì àbí ká mú abẹ fẹ́lẹ́ tá à ń pè ní bíléèdì ká fi já ṣòkòtò ọ̀hún ń bá bọ́ sínú pé kí n lọ fi sí sọ̀ọ̀sì gá ṣòkòtò yìí o ṣòkòtò kó jẹ́ pé àkọ́kọ́ àgbà àkọ́kọ́ tí wọ́n wọ̀ rí èmi ọmọ bọ́ ti ń bọ́ ń bá sọ pé kí n bọ́ ṣòkòtò kí n já bí mo ti kí sí sọ̀ọ̀sì bọ́ ṣòkòtò bí eléyìí sísọ̀ọ̀sì wọnú ṣòkòtò ó sì tún wọnú ara mi lọ ẹ̀yin èèyàn mi mo pariwo ọmọ ìké ọmọ ìgbé mi ó di ọsibítù ó tún kówó tó wà nínú àpò mi ó ṣe kí ni ó lọ mo pe nọ́mbà rẹ̀ kò lọ mọ́ o lẹ́yìn ọ̀sẹ̀ bíi méjì mo padà wá sí inú ilé ló wá di wípé mo wá bẹ̀rẹ̀ ní school one n ò lówó tó yẹn jẹun n ò lówó tó yẹn tọ́jú ẹsẹ̀ ọmọbìnrin ló lọ ṣùgbọ́n padà nù gbogbo nǹkan ẹ wá rí báyìí abóbìnrin sọ̀rọ̀ mo bí oṣù bíi méje obìnrin ò gbà ó tún yàgbà àgbà tán ká ló ṣe kí ni ká lílé ká pọ́ ṣòkòtò ṣòkòtò wá di kí ni ó dì nira ó jẹ́ ìní kí ni kàtà ẹ̀ ṣe ń bẹ̀ èmi lọ́mọ yín dàrí babalọ́ ọmọ ológun lẹ́bẹ̀ẹ́dọ́ ọmọ gbin láti ojú òǹkọ́ ìjà tó débi jọ nígbà tó wó tùlù tùlù ó tún ti mú tèmi wà nù lágbára ọlọ́run máa láǹfààní láti mú mi wá ó bá dún di ní ọjọ́ mẹ́rin lónìí nítorí pé tó bá di ní ọ̀la ètò bó bá jẹ́ ìwọ ńlá mọ̀ láǹfààní àti mú wá fún yín tó bá tún dọ̀tún lánàá ètò bó bá tún jẹ́ ìwọ náà ni òun náà láàmú wá fún yín tó bá wá ní ọjọ́ mẹ́rin ẹ̀ ní àmọ̀ láǹfààní àti mú àkọ́tún ètò àwàdà kẹ́ríkẹ́rì wá fún yín ẹ ṣe púpọ̀ tẹ̀rẹ̀ gbọ́ mi ẹ mú gbàgbé láti kọ́mẹ̀ǹtì ṣe àti láìkẹ́ ìyẹn náà ṣe kí ni
o se pataki o se koko to ba wa nibi to ku si lori eto yi te fe ka se kini ke te fe ka tu se ka se kini ka adjust ko se ni to mo se tan eyan si ni wa loja eyan onirin kori omoji e ma binu enu mi ago eni onirin ko yan kori omoji ko se ni to mo se tan olorun ba nikan lo mo to ni mimo se eyan se te ba fara ba te ba le bo itu yi emi na mo wa le kan si eyin na mo mo ba ayin ninu bi so ni bi o se oju te fin wu mi ko ni fo eti te fin gbo mi ko ni di agbara olohun sekere yi ode banuje e ni bawo ode banuje lola na lola ledu mari oba mi ari ilu ala oba mi to tesomo be ni teni oba mi a tun tin lo loni o sala abuwa gbo yin te gbo mi e ni gbe orun gbe so ni bi o se bi omo le kan si o di gbana.